fún àánú tó pọ̀ bí iyanrìn. Fún àánú tó pọ̀ bí iyanrìn tí mò ń gbà lójúmọ́. Látọ̀dọ̀ Jésù Olúwa, kí lèmi ó fi fún? Kí ni wọ́n fi fún Olúwa láti inú ọkàn mi? Ẹ̀ṣẹ̀ tí bà gbogbo rẹ̀ jẹ́, kò tilẹ̀ já mọ́ nǹkan. Èyí lohun tèmi ó ṣe fóhun tó ṣe fún mi. Èmo mú àgọ́ ìgbàlà, mo ké pe Ọlọ́run. Èyí lọ́pẹ́ tí mo lè dá, èmi yóò ṣí ààrẹ. Èmo máa sọ̀rọ̀ ẹ̀bùn rẹ̀, mo sì máa bẹ̀rẹ̀ sí. Èmi kò lè sìn bó ti tọ́, kò ní iṣẹ́ kan tó gbé.